ma wo ilefo TV eyin na tin mo tun mo orukun ilefo ilefo yen po gan te ba fe gbo bo yin lo eh bo yin lo o se nsele gangan de hot wa gba yo ri e pe e ba wo ilefo TV ara ta so ni te mo ri lori ilefo nu e jere mi mo le rin mo le saka islam gbe mi temi mo le rin mo le saka ma shako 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 ma shako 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 to ina ti gbo be yen won ni pe islam gbe awon ni tawon awon le rin awon le shako de mo pe ma jan se ti o na ga o ma n gbe body koda gan na we gan yin gori ko won le rin won le shako won le yan nitori pe ola anobi ni won je mami mama dada be ma se gbo baba dada na no mama dada nje ba lo se duto lati ko awon eyanjo lati se fifun ni ati lati gbo wa asi ninu asiko ramadan ta wa nu e ah ope ni folohun alhamdulillah fun baba dada o ma n ba mi se lododun latodun ti mo ti se wa si mo tun ri yato le ni ero ma n wa kin to kode bi ni mo ti n se ṣugbọn duketa ti mo ti wa n se n bi re mo dupe pe olohun o je ki n yese bo se mo ma sa se sa ni tori pe teyin o ba ni nkan kan to ba lo lohun ohun gbogbo lo ni toro ni mo ni kobo ni mo fe fi jeun ni mo le fi gbo to lohun tori olohun saanu mi ti won ba ni keyan pe ni to lohun saanu fun to n ranu gba mo ma ma da won lohun pe mo wa ni eni to n ranu gba o mi se mo wa le da orin kristeni to ma so wi pe mo dupe mo ri anu gba mo dupe mori anugba tori ki se gbogbo eniyan lori anugba adupe pari anugba titi mo gbogbo awon golden ladies to wa bi won ra anugba tori anu ni won ri gba anu ni gbogbo wa ri gba ti anu ba ti wa ni gbogbo irinse igbese eyan laye ohun gbogbo le yan ni mun ti ma n toro ni ko lohun ko je ra anu gba ko si ohun teyan je laye awaye ko ko si ohun to ba se na ma royin titi lai emi ma n like kin se dada o ma n wu mi gan tori to ba royin awon eyan to n se dada to ba lo ma ma ah emi na fe ko ma royin mi tin ba dagba tin ba darugbo ko ma royin mi dada o ma n je kini ati pe iberu olohun o wa lokan mi to poju president mi to ba n soro president godi mo ri pe iberu olohun tori ma n gboro yin gan iberu olohun wa teyan ba ni iberu olohun gbogbo lo ni keyan to dari ero to po ko yi si emi na n dari ibi kan mo ti lo lana ta lo sadura na egbe ni egbe mi wa nbi to wa bi le ni so eyan gbodo ni iberu olohun lokan ko de fi oro e mo olohun ma ro bi siyan ma ra ida siyan ma ni ki tomo lakeje e baje ma ni eni to fe da fun ko ma da fun to ba reni to ku die kaato gbowo eso be mi se ma nse ninu egbe ninu industry ti mo wa ti mo fi wa ti mo fi duro niyan islam gbe mi o awon kan gba kan wa so pe mo ti di christian mi o se christian o musulumi ni mi be ni tori elomi to ba were ti mo se ya christian ti mo se christian ninu e ma ni kini o dabi odun ti mo lo si mecca ni 2011 ti mo lo si mecca ngba ti nde mo wa lu eyin mecca odun wa ni iye odun ki la fe se bayi pele eyin mecca te se mo ni mi o se permanent o mo yo ni ti ba fe se fari ma fi nkan mi si mo gbagbe leni ni iru eni nsin ati ra kan mo ti ba fe sise o le ma lo losu mefa to ba je nu ise ni mo wa so inu mi dun mo de dupe lowo gbogbo awon to wa patapata latoke dile gbogbo awon maketa to wa gbogbo won ni mo dupe lowo won mo dupe lowo afa mi lati odun to tin gbadu a ma ni o ma ma dun si ni o ti so pe ori eta la nlo lodun to nbo bo de se so yen a ri be lagbara olohun so mo dupe lowo gbogbo awon ore mi mo dupe lowo gbogbo awon omo mi mo dupe lowo gbogbo awon awon egbe mi ta jo nsere ti won wa bi mo dupe lowo chairman kosofe awon na wa bi le ni se apesi obirin ni obirin takutakun mo dupe lowo won mo dupe ope mi wa lo lowo golden ladies mo dupe lowo won gan egbe na ni daru
a ma lo ke si ni odun to nba ju ma peju se lagbara lo ola la ola wa la kwata ila bila lili asin e je ka wa fun pare pe o ma fa fa won ti o wa ni o o ma fa salatu ranse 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 nigba ton je ma gbe ton je ma gbe ton je ma gbe medina o ma fa salatu ranse e se won loko loko agbeyan da ile lagboro olorun ba to asalatu na ni a fi won se latodo madam saje fun gbogbo yi te won wa nile ni oke oku na bi nile nigeria e je ka mo wi pe ninu asiko ramadan e je ka ma se dada This is T to the O to the NIA Okoje saying hi and keep it locked on Ilefo TV.